ati dibo egbe eyin titi won ti debe are Buhari se o lo are Bola Tinubu bo be e ti ni gbogbo omo Yoruba lo mo bi ti won ri je ka ba mo pe asiwaju dori apere won ni oya siwaju mo o ko ni oye kini oye se pe nkan ya siwaju bayi ni oye awon eni kan lo mo mo to nsoro gan ni nkan oye kini oye asiwaju kini oye sari ah oselu Nigeria kọlọrun so wa ni kọlọrun gba wa ni eyin na gboro laaro ila iro mo ti gbo oro ti opolopo eyan na lo si ti gbo oro ti central bank governor tele CBN governor tele governor emi fi le ko to se ni akalo okay sanusila mi do sanusila mi do sanusi to ni won ni 8 years ago o so loni olomi ni oro toni ni 8 years ago to nti won won pe bi oro kini se n lo Nigeria yi oro economy bi se n lo yi pe dangerous oni gbogbo kini won ma blame Tinubu nti Tinubu ba le 8 years ago yes ta ni bembe ani to mo bo ya Buhari ki wa be egbe yin na ni egbe wa ni egbe wa ni kale Buhari baje maybe ngbo baje la wa elomi pe o da iwo na asiwaju lo nti mo gbogbo bi bata gbe nta wa lese e de bo fun mi mi ba debe mi lo kan awon o tun se ah tun nilo e mo wa mo pa yo awon kan lo ti baje nto debe ti o ba baje sa mo wa won kini ni ina la nso ina la to ba wa baje se gba pe o ju wa o ye o ye sasiwaju aloko aduro ti eba ikoko asu ni ibo se ri olorun ma ji ari nkan kan to buru ami ki won se kini isin won da koko asu won da gbogbo didawo o le pade mjo meji ti won ba ko koko asu pada se odun kan ni ogba.